Ìfẹ́. Ìfẹ́ mi. Mo ní ìfẹ́ rẹ. Fẹ́ mi. Ṣé wàá fẹ́ mi? Mo máa fẹ́ ẹ. Òrùka. Ẹ̀gbà ọwọ́. Ogun náà kan ṣoṣo. Ìyàwó mi. Aya mi. Ọkọ mi. Ìgbéyàwó. Ìfẹ́ ọkọ mi. Ìfẹ́ mi. Adúdú maradán olójú arédè. Ìwọ ni èmi tí mò ń mí. Ìfẹ́ mi. Ẹlẹ́yinjú ẹgẹ́. Ẹ̀yin ojú mi. Ìwọ ni èémí tí mò ń mí. Ẹni bí ọkàn mi. Ìrètí. Mo ní ìrètí nǹkan mìíràn. Mo ní ìrètí pé wàá fún mi ní nǹkan mìíràn. Mo ní ìrètí pé wàá fẹ́ràn mi. Mo ní ìrètí pé wàá nífẹ̀ẹ́ mi. Ṣadé. Mo ní ìfẹ́ rẹ. Mo ní ìfẹ́ ìwọ náà. Ó ṣé tí o mú mi jáde lálẹ́ yìí. Ọjọ́ òní jẹ́ ọjọ́ pàtàkì gan. Lóòótọ́. Kí ló dé o? Nítorí pé mo fẹ́ fún ẹ ní nǹkan. Irọ́ ni o. Ṣé lóòótọ́ ni? Mi gbàgbọ́ ṣá. Oh. Ẹ̀gbà ọwọ́ tó rẹwà lèyí. Ó ṣé. Ẹ̀gbà ọwọ́ tó rẹwà fún ọmọbìnrin tó rẹwà. Ṣadé, ìwọ ni ogún náà kan ṣoṣo tí mo ní. Ìwọ ni ọkàn mi. Ó ṣe pàtàkì gan fún mi. Ó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni nǹkan tí mò ń retí. Ǹjẹ́ onírètí? Bẹ́ẹ̀ ni. Ṣadé, ṣé wàá fẹ́ mi? Bẹ́ẹ̀ ni, màá fẹ́ ẹ. Màá fẹ́ ẹ. Ẹ kú oríire o. Ẹ kú oríire. Ẹ ṣé. Ẹ ṣé. Àmọ́ ẹ gbìyànjú kí ẹ pè wá fún ìgbéyàwó Ẹ yín o. má ṣe yọnu. Ìyẹn ni pé ẹ ò ní pè wá. A máa pè yín. Ẹ ṣé ó dáa. Ẹ kú oríire lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé. Ẹ ṣé. Ó ṣé ọkọ mi, olówó orí mi.